báyìí ló ṣe lè fètò sọ́mọ bíbí tó ní nílò oògùn tàbí gba abẹ́rẹ́ pínrín bó ṣe lè wọ̀ ọ́ mọ́. bí ọrọ̀ ajé ṣe ń dẹnu kọlẹ̀ tí ọ̀rọ̀ ìdílé níní ń di ṣe bó o ti mọ̀ lásìkò yìí ló fà á táwọn mẹ̀kúnnù fi ń wá ọ̀nà láti jẹ̀gbádùn ìbálòpọ̀ ṣùgbọ́n tí kò ní ní ìpèníjà fífikún iye ẹnu tí wọ́n bọ́ nínú ìdílé wọn nípa bíbí ọmọ. lóòótọ́ ayé ìfètòsọ́mọ bíbí ti wà àmọ́ ọ̀pọ̀ ni kì í fẹ́ lo àwọn ìlànà òyìnbó bíi abẹ́rẹ́ tàbí oògùn àti iṣẹ́ abẹ nítorí àwọn ohun tí wọ́n ń fojú wò gẹ́gẹ́ bí àtúbọ̀tán rẹ̀. àmọ́ ṣá o àwọn ọ̀nà kan wà nípa kíkíyèsí ọjọ́ sí ọjọ́ nínú oṣù kan sí ìkejì láti lè fi mọ àwọn àkókò tó dára láti ní ìbálòpọ̀ tí kò sì ní di oyún pẹ́rín bó ṣe lè wọ̀ ọ́ mọ́. àlàyé rẹ̀ ó wà nínú fídíò yìí ẹ kú kalẹ̀. ẹ̀yin obìnrin ẹlẹgbẹ́ mi o ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ìfètòsọ́mọ bíbí láì lo oògùn abẹ́rẹ́ tàbí fi ohunkóhun pamọ́ sára àyàfi kàlẹ́ndà rẹ? bẹ́ẹ̀ ni kàlẹ́ndà tó wà nínú ilé rẹ tàbí lórí fóònù rẹ lè bá ọ ṣètò iye ọmọ tó o fẹ́ bí. ìyẹn tí o bá nímọ̀ nípa lílọ bíbọ̀ nǹkan oṣù rẹ. lílọ bíbọ̀ nǹkan oṣù rẹ tí wọ́n ń pè ní menstrual cycle ní iye ọjọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ àkọ́kọ́ tí o rí nǹkan oṣù rẹ títí di ọjọ́ tó rí òmíràn. fún ọ̀pọ̀ obìnrin ọjọ́ mẹ́rìndínlọ́gbọ̀n sí méjìlélọ́gbọ̀n ní cycle tiwọn ṣùgbọ́n èyí yàtọ̀ láti ara obìnrin kan sí ìkejì. báwo wá lo ṣe lè ṣe òǹkà kàlẹ́ndà tiẹ̀? nínú oṣù tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní kà á fàlà sí ọjọ́ àkọ́kọ́ tó rí nǹkan oṣù rẹ máa kà á lọ bẹ́ẹ̀ títí di ọjọ́ tó bá rí nǹkan oṣù mìíràn iye cycle tiẹ̀. o lè ṣe èyí fún oṣù mẹ́ta láti ní àrídájú. fún ẹni tó bá ní cycle ọlọ́jọ́ méjìdínlọ́gbọ̀n ọjọ́ kẹrìnlá ní ilé ọmọ rẹ yóò yí ẹyin eléyìí tí wọ́n pè ní ovulation. àsìkò tí obìnrin máa ń lóyún máa ń bẹ̀rẹ̀ láti bí ọjọ́ karùn-ún ṣáájú kó tó yí ẹyin àti ọjọ́ kan lẹ́yìn ọjọ́ náà. èyí túmọ̀ sí pé ọjọ́ kẹsàn-án sí ìkẹẹ̀ẹ́dógún nínú kàlẹ́ndà rẹ ló lè lóyún. àmọ́ dúró náà o ìkìlọ̀ pàtàkì rèé kì í ṣe gbogbo ènìyàn ní ìlànà yìí wà fún. ẹni tí nǹkan oṣù rẹ̀ kì í wá déédéé tàbí ẹni tí ilé ọmọ rẹ̀ ń pèsè ẹyin lẹ́ẹ̀mejì lóṣù tàbí ìwọ tó ò lè ṣe déédéé pẹ̀lú àkọsílẹ̀ kàlẹ́ndà rẹ ìlànà yìí lè já ọ kulẹ̀. bákan náà ni ìlànà yìí kò lè dáàbò bò ọ́ lọ́wọ́ àrùn ìbálòpọ̀. ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wá ìkànnì jígí alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wá ìkànnì jígí alára. ìkànnì jígí alára. jígí alára. jígí alára. jígí alára. ìkànnì jígí alára 24 bàbá gbogbo.